Àjíkẹ́ bí mo tún ṣe gbẹ́jọ́ débi o Rẹ̀mílẹ́kún Olóhùn Yọ̀ tún ti débi bí mo ṣe ń dé bí mo wá kájíkẹ́ kú ọdún ni èní lọ́jọ́ kẹta oṣù kejì lọ́jọ́ wọn bí ọ̀sáyé o ẹ̀bùn Olúwa lọ́jọ́ wọn mi kí mọ̀mọ́ kú ewu ọmọ lọ́jọ́ wọn mi kí bàbá kú ewu ọmọ tí wọ́n pẹ́ epo ọ̀wọ́ lómi ẹkú ewu ọmọ tẹ́ bí sílé ayé ọmọ alálùbáríkà bí ní ọmọ jẹ́ kárí ayé ẹ̀bùn Olúwa o orí òjò gbọ́ bí olúgbọ́gbọ́ ti gbọ́ o wá gbọ́ bí olúgbọ́gbọ́ ti gbọ́ wá gbọ́ bí àwọn àgbà kan wọ́n fọmọ oṣù òǹdí ọrùn lọ́jọ́ sí bí ń lówó wáyọ títí owó àdọ́kìnní kò sí bó ṣe lè pa láyé tó mo lóò ní mọ̀ sáré ọmọ àbúrò rẹ̀ Àjọkẹ́ bí ń ló pè mí o ló ń pè Rẹ̀mílẹ́kún Olóhùn Yọ̀ dákun wọn bá ń kẹ́gbọ́n mi kú ọdún o tápà bí ilẹ̀ ti ṣẹ̀ wá lọ́jọ́ ọjọ́ sí tẹ́ fi wá tẹ̀ dọ́sẹ̀ kan ò lé bí n bá wá fẹ́ kí yín délé o mo lè mọ̀ pé tápà o ọ̀bẹ̀bẹ̀ ọmọ afárọ̀ dáná kúlíkúlí o bó ṣeré tápà mo lè ṣe bó ṣàwẹ́ tápà mo lè gbà o ọjọ́ òkú tápà mi ò kú ní báwọn sí nílé òró ni wọ́n sì tápà lálẹ́ ọ̀yà àlọ́jọ́ tí lè tápà ń do mo sáré tètè mo fẹ́ ẹkú àní mo fẹ́ bọ́dọ̀ ìyá lọ Àjíkẹ́ o nítorí àsọkọ́ ṣèbí torí ìsásùn ẹ̀gà ni Olúbísí yan ọmọ aláró ló lẹ̀sìn ẹ̀sọ́ mi yẹ tápà ọmọ àfárọ̀ dáná kúlíkúlí aya wọn lọ́ọ̀tọ́ tè kó lé o ẹ̀yin lè kó akété ìlú ọgbọ́n ọmọ ológun níyì aṣáálóògùn òṣàdí ẹ̀ṣẹ̀ mo ní ẹ̀ mọ́ṣọ́ ọmọ kú tèrè Òṣogbòbí kùtèrè gborí ọmọ àrílẹ̀dọ̀ pọ́ọ́lé ọmọ àtùpàǹkù gànà àwọn ọlọ́mọ àfijú lé mo ní bọ́n ń wọjà wọn àrìn gbẹ̀ǹdẹ́kẹ́ ọ̀bùn yá ọjà wọn pàṣẹ ọ̀ṣọ́ èkó àròmí sálẹ̀ gbẹlẹgbẹ ẹ̀yọ́ ń bẹ lé èkó lé o ẹ̀yọ́ mi bẹ lé èkó lé tiyín o èkó akété ìlú ọgbọ́n mo tún ráyọ̀ bí ń lọ ní ìmọ̀ kí ọkú ọdún o aya wọn ló wù lé o òwú bí ńlá kọ́dá o òwú la kọ́dá lọ́jọ́ ọjọ́ sí o bẹ́ẹ̀ dòwú ẹ̀ bèrè wo aya sunkún gbadé lónìí mọ̀ kí ọkú ọdún o.